Ojumare wo makaro ojire. Oruko temi ni Dr. 925. Omat ni Trading Herbal and Leaf Training Center. Iwo mo ya mi ni le ko tu ojire. Ewe ti owo ni oju fọnran ni yo ba npe ni ewe na. Popa nbe funfun nbe. Ewe na funfun ni on wo ni oju fọnran yo ati isu re. Awon baba wa ma lo ni ona igba o le eyo kan. Ewe na ni on wo ni oju fọnran yo. Wa ma ni kankan kan bayi ni ewe na ma jomo. Idi ni iwo mo ya mi ni le ko tu ojire ona igba o le eyo kan ni awon baba ma ngba lu ewe ni olokan jo kan. Ewe na lo wo ati eso ri re. Hello followers, my name is Dr. 925. Omat ni Trading Herbal and Leaf Training Center. This herbal plant leaf that you have seen on the screen, or whatever you see in 201 place, each herbal leaf has 201's name. The name of this herbal plant leaf is Ewe na leaf. I used to use it. They are using this herbal leaf to do love attraction herbal and many more. If you want to know how we are using herbal leaf to treat human being or teach, we taught you. To ba fe ma ba se lo ba se fi we se agbo abi turari abi ti ni olokan jo kan ba ko se le se 925 Omat Trading Herbal and Leaf Training Center afi yo ba ma ko mi sa le we.